Ibrahim alilullahi. Ya Allah, ya Ahadu. Ya Samadu. Ya Ahadu. Ya Ahadu. Ya Samadu. Ya Maula Muyalit. Wala Muyulat. What will be Matanik of you? Wala Muyakola Kufuan Hadu. Any offending Kakasurubu Kadure. Oh, Lurubu, it can so soon walong ye. Najimi minanadi biramatika. Oh ya, but I baro for me more, let him have his say bad for walong. Najimi minanadi. La mene nunei. Musi wibe tana se kese. Fao Allahu ila nari. Along back by Nelase. Kulna ya naruguni barida wa salamani ala Ibrahima. Iwana. Ya naruguni. Eru ni pa sodo re ni si ni pa ti nwo odo re yan ni ko ma. Kuni barida ma tutu. Barida ni. Wasalamun ala Ibrahima. Ma tututu debi ipo yo tu ipo tutu mu. Salamun ala Ibrahima. Yo ba ki tutu re ba lara mu. Ko balance. Ele ni ni. Omo ni Adua ti won pe ni di amati. Dale to bere du habu nu. Adam Allah. Ele yen ni won pe to ba je pe Adua yen ni won ba nse. O ti ba kan ti tin lo lodo Olorun Allah akan ti ti eni alikizabu alikizabu li ali alikizabu li khaliyu aw alikizabu li gari won pe ni correct account correct account ta so fa yin gugu Adua to nse o ma lo bank kan Allah correct account lo won lo ni Adam Allah eni to si ba fe ma lo correct account ogo mi o do business ọgbọ̀rọ̀ máa wọlé máa jáde ọgbọ̀n ọgbọ̀rọ̀ máa se ìbáàdà sínú ẹ̀ ọ máa sanwó sínú ẹ̀ nítorí ìgbà tó bá nílò bùkátà kí wọ́n lè yọ ọ ní lónìí Allah. Oye yẹni tí ń lo service ní lónìí Adua ti current account ń bẹ ó sì ní bí wọ́n ti hópo account yẹn tó bá fẹ́ máa ṣàdúà sínú ẹ̀ ọgbọ̀n mi yẹ bá wọn nìyẹn òun ni wọ́n máa lo yá fún. Arifura aini dua wuli ibadati. Aino timbe ni be yenni. Nimu duha. Aino yenni. Omu ni duha wuli ibadati. Dua wuli ibada. Adua tia ama sileyi josi. Ogo miye. Omu wa je
fees deposit. Akramakum Allah fees deposit account. Kama fi to aya kubali.
ali yusuf alayhi salam alayhi salam o da gaga bi adua ti yusuf en ti yakubu se nigba ti oro mo re ma o ti sadua o ke olohun ye ko musta'anu allah mustaanu allah ya allah musta'anu musta'anu o no fi be olohun leyin ore yin tin be olohun si ni olohun pada fi yen yi pe adua re gba oba o pada ri omo re yusuf wana bi yunana o re ni ro adua tinu wa se nipa olohun fun ni ro ipe lo kan oko nitori pa awon olohun fe pa aye yen re wanuha isinada mi qabil fastajabna lahu falajainahu fa Wanuha ilinada min qabul Olorin wanuha anabi nuha abili gafari lo kore iye lo tun so ni yesuru etori yi pe bo ba pe awon eyan si tolohun ti won le loko ni sunkun I ma sunkun yen won fi n pe ni baba e dekun Allah wanuha ilinada aba kan wa se sinu tira awon oko kan be to je yi pe o ti legun kanu o ni so mo ninu akoma sun ma sha Allah o ni so mo yusuf ko mo ko kan ga Allah o do kan ga yo ko no mi ba fu o ni so mo ibrahim ko mo re ma jo ni ta mi ke se ni ko ko se mo na Allah aba lu ma ti mo wa wi yi ba be le kun ni wa no ibinada bi qabul olohun ni o ti pe mi si waju Fasta jabuna lahu Adua re boss sebi sebi sire leyo reyin to nilo ni mo wa da lo Fasta jabuna lahu fana jeina wa lahu mo wa da gugu un atawon ara ile re mina la qaribi la si ni bi banuje to le kokoko ti mo so kale sa koko yen awon adua ta n pe ni sebi sire yen adam allah abile lo nuro afa igba kan be won pe ni abu isihaq ibrahim bunu ahmad bunu ismahil al hawasi allah ti ko pe yan mo si ibrahim hawasi afa ni alu sunna ni wa li jamaahati tale ko to wa di hadu tasawwuf ayyadakum allah asuni awon ori mole gbogbo rẹ tí mo fẹ lọ wọn wá yọ àsìkáàrù fún ọjọdọ àfáàgbà làfáàgbà wá ní ha ibrahim ọmọ àwa sí bó ṣe wá pọ tó nínú mà ó lórúkọ tó máa fi bẹ ọlọrun àbá bí yẹn ṣe wò kọ pọ tó yẹ kó lórúkọ tí ó máa fi bẹ ọlọrun ọlọrun pọ nínú tíra tí àáfà kan ṣe abdulfatah yìí tó yí àlùfáà kí tíra ọrọ àfihàn 55 òun ni gbogbo kọ ọlọrun ti mẹ́mẹ́. Zalim ibn Nasir ohun kan tẹ ni 533 o tẹri mẹmi ato kan tẹ ni tawọn ede niyan pe ọlọrun ati yi malaika pe ati yale jenu pe o je 5331 adamallah ya tashik o le ana ya sheik al-quluwb o gbo ko ni o si ma wo ibe ọlọrun ni nje bayi o ko kan be to ipe arifu jimu lo bere re arifu jimu lo pari e o ko ọlọrun si ni awọn pe ni ja ile jeju afi so mo allah o ko kan ti e be ijo bible to ki ja ka bible ma sha allah allah na ni je be wa abagba yi wa ni to o ti gbo wa wiriji o ti di sufi o ye ko mo ko mi mo ọlọrun ti nbele da re sise gbogbo ede niyan eyan mele lo mo ko ọlọrun ti nbele da re sise baye ba fe mu eleda re ni o mu ti won n pe leleda o yato sadeda ẹnu mi o pe eleda mi ọlọrun mi o o ti da pọ jùlọ tó pọ ẹpọ báwọn o jẹ pọ adẹda khaliku ọlọrun ni jẹ adẹda àwọn ẹdá tó dá ni ìtumọ jẹ bárihu aṣẹdá ẹlẹda ni àwọn ohun tó ṣẹdá ẹdá kan wà ní ma bẹnu ayé kọ má lẹlẹda tiẹ ẹlẹda rẹ ni pàṣẹnà èyí jẹ ẹ n kolo nafsi lamọ aleya fisu
Olorun ni ko se daka ti mo danu aye aya ti ko ma be pelu passionate angel pelu elede taye ba wa fe mu yan won le pin erin elede yin Allah e leda lo lori inu bo ri inu ti won ba ti kan ko o le ba to de je Allah Allah ilaha illa Allah Allah wa ma hangi passionate angel ye ti won di elede lu mi mole gbogbo bi se rin ka ke beleda do ba ti support ye lasan ni la ilaha illa Allah bebe ba wa fe mu ko lohun tin be elede ye si se inu ti lo wa bo ba ti gbowo omiri di tan to ba je se ko to mo nipa ohun ti se خبيراً قابل للإرفان إمام صالح خبيراً نصحا قابل للإرفان إمام صالح